àtòtò àrè ọba ló ní ká kí yín o lónílé tàlejò lọmọdé àti lágbà ó pé sáàfíà ni olúwa ló gbé ẹ̀mí rẹ̀ wọ̀ mí ó yàn mí ó rán mi kí n kéde ìyere fún gbogbo ọmọ adáríhurun àní fún àwọn òtòṣì ìmúláradá fún gbogbo oníròbìnú jẹ́ pátápátá ìtúsílẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ìgbèkùn ni òmìnira fún gbogbo àwọn ẹni tá a fi sínú túbú ó rán mi níṣẹ́ kí n kéde wípé àkókò tó tí ó gba gbogbo ènìyàn rẹ̀ là tí ó sì pa gbogbo ọ̀tá wọn run láti bomi tútù sọ́kàn fún gbogbo ẹni tí ń ṣọ̀fọ̀ láti fún gbogbo ẹni tí ń ṣọ̀fọ̀ ní síóní láyọ̀ àti ìdùnnú dípò ìbànújẹ́ orin ìyìn dípò orin arò wọn ó dàbí àwọn igi tí olúwa fúnra wọn gbìn ni wọn ó ṣe ohun tó tọ́ olúwa ó sì gba ìyìn fún gbogbo tí wọ́n bá ṣe ìwọ ó wàá dàbí adé ẹwà fún olúwa wá a kì yóò pè ọ́ ní ẹni ìgbàgbé mọ́ tàbí ilẹ̀ rẹ ní ìyàwó tí a ti kọ̀ orúkọ rẹ tuntun ni a ó máa pè ní ẹni tí olúwa yọnú sí ilẹ̀ rẹ ni a ó gbé níyàwó bí aláyọ̀ nítorí tí olúwa yọnú sí ọ ìwọ ó dàbí ọkọ sí ilẹ̀ rẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin ti ń gbé wúńdíá níyàwó ẹni tó mọ́ ni ó gbé ọ níyàwó gẹ́gẹ́ bí ọkọ ti láyọ̀ lórí aya rẹ̀ bẹ́ẹ̀ lolúwa ọlọ́run rẹ yóò ṣayọ̀ lórí rẹ ǹjẹ́ ná ẹgbọ́ mo wíire bí àbí mo wíire ẹ bá mi ṣèdáhùn níbẹ̀.